Olúwa Ọlọ́run sọ fún Nóà pé rí wọ iná ọkọ̀ ojú omi lílá náà ìwẹ àti gbogbo ìdílé rẹ̀ nítorí pé rí ìwẹ tẹ́lẹ̀ olódodo ènìyàn yé mo rí àárín àwọn ènìyàn àsìkò rẹ̀ mú méje méje àwọn ẹran yóò mọ́ akọ kan abo kan àti méjì méjì gbogbo ẹran yẹn kò mọ́ akọ kan abo kan ẹ sì tó mú méje méje oríṣiríṣi ẹyẹ ojú ọ̀run akọ kan abo kan fọlẹ́ pa ọmọ yìí ìgbogbo eré ilẹ̀ nítorí pé rí ìjọ méje èní màá rọ̀jò sí eré ilẹ̀ fún 40 ọ̀sán àti 40 òru màá sì pa gbogbo iye mọ́ dárẹ́ kó eré ilẹ̀. Nóà sì ṣe gbogbo iye Olúwa Ọlọ́run pàṣẹ rẹ̀ fún. Nóà ní 160 ọdún ìgbà yẹ ìkún omi wá eré ilẹ̀. Nóà wọ inú ọkọ̀ ojú omi lílá náà pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ìyàwó rẹ̀ àti àwọn ìyàwó àwọn ọmọ rẹ̀ fún lè yẹra fún ìkún omi náà. Méjì méjì àwọn ẹran yóò mọ́ àti àwọn ẹran yẹn kò mọ́ akọ kan abo kan àti méjì méjì àwọn ẹyẹ ojú ọ̀run àti gbogbo àwọn ẹran yẹn fàyàfà akọ kan abo kan lọ́wọ́dọ̀ Nóà láti lè wọ inú ọkọ̀ ojú omi lílá náà. Ìpè Ọlọ́run pàṣẹ rẹ̀ fún Nóà. Ìjọ keje ìkún omi ya sí eré ilẹ̀. Ìjọ 17 oṣù kejì ọdún Nóà ní 160 ọdún gbogbo ìsun omi ya sí eré ilẹ̀ àwọn fèrèsé ọ̀run sì ṣí òjò sì rọ̀ sí eré ilẹ̀ fún 40 ọ̀sán àti 40 òru. Ìjọ náà gangan Nóà wọ inú ọkọ̀ ojú omi lílá náà pẹ̀lú àwọn ọmọ rẹ̀ Sẹ́mù Ṣáàmù àti Jáfẹ́tì ìyàwó rẹ̀ àti ìyàwó àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wọ inú ọkọ̀ ojú omi lílá náà pẹ̀lú eríṣiríṣi àwọn ẹran oko eríṣiríṣi àwọn ẹran ọ̀sìn eríṣiríṣi àwọn ẹran yẹn fàyàfà eríṣiríṣi àwọn ẹyẹ ojú ọ̀run eríṣiríṣi àwọn ẹyẹ kékeré àti eríṣiríṣi gbogbo yẹn ń fò méjì méjì gbogbo ẹ̀dá alààyè akọ kan abo kan lọ́wọ́dọ̀ Nóà láti lè wọ inú ọkọ̀ ojú omi lílá náà. Ìpè Ọlọ́run pàṣẹ rẹ̀ fún Nóà. Èyí náà Olúwa Ọlọ́run ṣẹ́kù ọkọ̀ ojú omi lílá náà mọ́ wọn. Ìkún omi ya sí eré ilẹ̀ fún 40 ìjọ omi náà sì ń pọ̀ sí ó sì gbé ọkọ̀ ojú omi lílá náà sókè kó eré ilẹ̀ omi náà sì ń ga sí ó sì ń pọ̀ sí gan ọkọ̀ ojú omi lílá náà sì fẹ́ sí eré omi gíga omi náà sì ń pọ̀ sí débi pé rí ó bo gbogbo àwọn òkè gíga yóò wá bí ọ̀ràn mọ́lẹ̀ gíga omi náà sì ju àwọn òkè lọ ìpì ìgbọ̀nwọ́ 15 ẹ̀rìn débi pé rí torí wọn òkè gbogbo ìwọ̀n ẹlẹ́yẹ yóò wọ eré ilẹ̀ lọ́parun àwọn ẹyẹ ojú ọ̀run àwọn ẹran ọ̀sìn àwọn ẹran oko gbogbo àwọn ẹran oko kékeré yẹn rí eré ilẹ̀ àti gbogbo àwọn ènìyàn gbogbo ìwọ̀n yẹn mí eré ìyàgbẹ́ ilẹ̀ ló kù ẹrẹ̀ l'Olúwa Ọlọ́run parẹ́ gbogbo ẹ̀dá alààyè bẹ̀rẹ̀ àtẹ̀rí àwọn ènìyàn àwọn ẹran ọ̀sìn àwọn ẹran yẹn fàyàfà títí dérí àwọn ẹyẹ ojú ọ̀run gbogbo ọlọ́parẹ́ kó eré ilẹ̀ Nóà àti àwọn yóò bá wọ iná ọkọ̀ ojú omi lílá náà tẹ́lókù 100 àti 50 ìjọ ní kúkú omi náà ṣe eré ilẹ̀.